ọlọ́jọ́ yìí happy birthday to you. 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 ọlọ́jọ́ yìí bí akíyẹ pé ó kú oríire ẹ̀mí ẹ tó lè kàn ó bàbá ẹ dúpẹ́ ẹ̀mí ẹ àti púpọ̀ ẹ̀mí ẹ àti púpọ̀. ọmọ aláṣẹ sì ń bọ́ lọ́dún ló mọdún ẹ̀ tọ́dún bá ti pé. oyin ṣe tiẹ̀ nínú afárá ìgbín ṣe tiẹ̀ nínú karahun bójú láṣẹ ṣe tiẹ̀ látà. òní gan-an ni adéọlá oyèbọ́lá oyènúgà ń sọjọ́ mi. ẹja kásọ kọrùn ẹja lọkọ ọmọbìnrin onínúure. ọmọbìnrin tó dẹ́ láwọ̀ tí ó lẹ́jọ́ nú ẹwà rẹ̀ wúyàn. ó kú ọdún màmá John màmá àbèjì mò ń bá wí. màmá Jessica màmá Jennifer onínúure. àlọ́ kú ọdún màmá oyin Kánṣọ́lá màmá Ọmọlọ́lá. lórúkọ Jésù kì í sọ ọmọ kó túbọ̀ ta fún ẹ jẹ. wọ́n ti sọdún èyí lọ́lá Ọlọ́run kò ṣèyí tó kọ̀. àlọ́ kú ọdún ọ̀jọ̀gbọ́n onímọ̀ jẹ̀ lórí ètò ìlera. tèmi mi ti Kings ní UK ló wà. tẹ́bíyọ̀ ẹ̀dá síta ìyẹn Adéyẹmí Yusuf aya àrórà sack màmá Bọ́sẹ̀ màmá Bísí màmá Adéjì màmá Ọlásílẹ̀ ṣe fún olóògbé mi mò ń kẹ́lẹ́. ọlọ́mọ aláṣẹ wá bá mi kẹ́nìkan mi onínúure. wọ́n bá wa kí afúnni mọ́sìrèkù. báwa kí màmá oyin Kánṣọ́lá. èèyàn wá nífẹ̀ẹ́ kó délé ẹ̀ kó nítọ̀hún ó tún wá fẹ́ kún òun padà lé. olùfẹ́ mẹ̀kúnnù ẹni ọláyẹ lọ́jọ́ gbogbo. pọ̀lìtì ṣégi mọ́tẹ̀ yọ̀ẹ́dá sísà Adéyẹmí Yusuf ó mọ rírì rẹ. wọ́n ní gbogbo ọjọ́ kẹfà oṣù kẹrin ṣe bí lọ́jọ́ òbí rẹ lọ́lá Ọlọ́run kò sì yí tó pọ̀. ló kú ayẹyẹ 50 ọdún. lọ́lá Ọlọ́run Olódùmarè ò wá ní kánjú kú. lọ́lá Ọlọ́run kò kéré oko délé tọmọtọmọ. wọ́n wá ní kí n kí ẹ wọ́n ní kí n kí ẹ kéré délé. ó yá jáde lé bàbá rẹ jáde bí wọ́n gbé bí ẹ lọ́mọ ìjagun òjìnà níbi káwá wọ mọ́tò débẹ̀. ilé ọmọ ìjagun adó ṣe bí wọn náà lọ́mọ adó rẹ̀gírẹ̀gí. ó kú ọdún ọmọ ogun ṣẹlẹ̀ rẹ̀. ó kú ọdún ọmọ ìjà torú ọmọ onílùú kan. bí ọmọ bá sòfin ìlú. èmi wọn lọmọ ìjà torú ògọ̀ ó lóun olùkan ṣoṣo tọ̀hún. ó lóun olùkan ṣoṣo tọ̀hún poroporo. bí ọmọ àgbàjẹ́kù tí bàbá yóò pàjẹ́ ó pa kíẹ̀kíẹ̀. ó fẹ́ yẹ àjẹsùn mùlù. èmi wọn lọmọ ka ọmọ kù. èmi lọmọ òkùnkùn tẹ́rẹ̀ jíjíjì. èmi wọn lọmọ bárìn ilẹ̀ mìtìtì. èmi wọn lọmọ ìjagun adó. bí ọmọ adó rẹ̀gírẹ̀gí. ọmọ adó adúró gbẹngbẹng lé ọba. àmà John arọ́bà mákàsí. òkú ọdún ọmọ ogun ṣe rẹ̀. bí ọmọ ẹlẹ́sìn àjùwàrà. bí ọmọ onílù atẹ́yẹrúkù. àròkò tẹ́ ẹ yẹ fò lọ́lẹ̀ bàbá tó bí ẹ lọ́mọ. màmá Jessica màmá Jennifer ṣe ń bẹ́yìn lọ́mọ àtàmátàwọn. ìyá ara àmàṣàwọ̀. tebóde rẹ́mọ nílé ìyá rẹ̀ tó bí ẹ lọ́mọ. èmi wọ lọ́mọ onígbó mọ́dé èmi wọ lọ́mọ onígbó mọ́wọ̀mọ́wọ̀. àyè tó bá wọ gbòòrò yọ jẹ́ ní erúbọ. màmá rẹ̀ wà yọ́yá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. oní pẹ́pẹ́pẹ́ lọ́mọ owó ṣe ń lé arọ jẹ́jẹ́ lọ́kọ́ gbé jẹ́jẹ́ làdágbó. rìgún gbódù àwọn kì í kẹ́jú lọ́lá Olódùmarè ò ní kẹ́jú kú. àgbéwú ní tìrí àdàgbà ó mu nítòsí àgbórákòrò ti gbé. lọ́lá Ọlọ́run ìwọ wà ní tètè kú kó o lè ṣèyí tó kọ̀. yọ̀ẹ́dá sísà Adéyẹmí Yusuf ayára sáàkì lónìí kí n fèyí kérédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní bèjì rí kó ní ẹni bára wa ṣe ẹjẹ́ àjọ sàmì ẹ̀.